káàkiri ayé. Mo kí yín káàárọ̀, mo kí yín káàsán, mo kí yín kú alẹ́. Ní àná mi ní jẹ́ kí announcement tí mo wá make láàárọ̀ yìí kò ní pọ̀, kò sí bẹ́ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Mo wá debunk rumors tó lọ kiri gan lánàá lórí ọ̀rọ̀ pé wọ́n release Ìgbòho sì wà ní ó ti ń lọ Germany. Pẹ̀lú ìbànújẹ́ láàárọ̀ yìí ni mo fi sọ fún wa pé lẹ́yìn thorough investigation tí mo ṣe, mo discover pé plan ni láti gbé Ìgbòho dé Nàìjíríà. Òótọ́ ni rumors yẹn lọ, òótọ́ làwọn kan sọ̀rọ̀ yẹn, òótọ́ lọ̀rọ̀ yẹn jáde. Láti aago 2 ọ̀sán ni mo ti gbọ́rọ̀ yẹn. Mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ gbé news yẹn nígbà tí mo wà convinced, mo gbé ní after 6. Ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi live lánàá, ẹ rí pé after 6 Nigerian time ó ní mo tó padà wá tí mo wá sọ nípa pẹ̀lú ìdùnnú tí mo wá sọ nípa re-release olóyè Ìgbòho. Ọ̀nà 7 ni mo ti investigate, tí gbogbo ọ̀nà méjèèje tá dẹ̀ wà fooled wípé lóòótọ́ ni wọ́n release ẹ̀. Ohun tó wá ṣẹlẹ̀ rèé lórí bí wọ́n ṣe gbé rumors yẹn jáde àti ìdí tí wọ́n fi gbé rumors yẹn jáde. Gbàrà tí wọ́n gbé Ìgbòho ní ìjẹta tí wọ́n arrest ẹ̀. Àkọ́kọ́ náà ẹ jẹ́ ká fi yéra wa wípé Nigeria government kan ló arrest Ìgbòho, kì í sì ṣe security Nigeria ló arrest Ìgbòho rárá o. Benin Republic ni wọ́n ti arrest Ìgbòho, Benin security dẹ̀ ló arrest ẹ̀. Wọ́n arrest ẹ̀. Ṣé gbogbo wa náà la mọ̀ pé retired Major General Buratai, Chief of Army Staff tó retire, Benin Republic ló wà, òun ni ambassador Benin Republic. Irú iṣẹ́ aburú báyìí ni wọ́n fẹ́ máa fi ṣe tí wọ́n fi lọ ṣe ambassador sí Benin. Ṣé wọ́n mọ̀ wípé ilẹ̀ Yorùbá ni Benin? Ṣé wọ́n mọ̀ pé ilẹ̀ Yorùbá ni Benin? Gbàrà tó ti gbọ́ wípé Ìgbòho wà around ló ti swang into action. So gbogbo investigation láti 2 ni mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn, and I started investigating it. Tó bá jẹ́ pé mo jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ sí àti máa gbé just any news, gbàrà tí mo ti gbọ́ ní 2 yẹn ni màá ti sáré wá. Bí irú ìtí mọ́ọ̀mù Kwara ṣe láti Badazur, láti bí aago 2 ni mọ́ọ̀mù Kwara yẹn ti sáré sọ ọ́díò tí wọ́n sọ, tọ́díò yẹn dẹ́rìn gan, torí pé ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde wá kò sẹ́dà tó lè dá òtù ẹ̀. Ó dẹ̀ nídìí tí information yẹn fi jáde, ìtọ́ fẹ́ fi ṣe màá sọ fún yín. Òótọ́ ni wọ́n gbé rumors yẹn, wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ lọ ṣe picture yẹn Photoshop ibi tí Ìgbòho ti wà ní aeroplane. It's a well calculated attempt. Ìtọ́ dẹ̀ fẹ́ achieve màá sọ fún yín. Now nígbà tí mo gbọ́rọ̀ ẹ ní 2, àwọn ibì kan wà tó jẹ́ pé information wọn is always authentic. Mo sáré lọ síbẹ̀, mo bá information yẹn bẹ́ẹ̀ pé wọ́n release ẹ̀. That was around 3. Mi ò believe ẹ̀, mi ò decide láti má wá. Torí pé nǹkan tó wù èmi ni pé mo mọ̀ pé ní UK, ní US, káàkiri abroad, ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́ ní hypertension látara pé wọ́n gbé Ìgbòho tí wọ́n gbọ́ yẹn. And I was looking for every opportunity pé tí n bá lè rí good news pẹ̀rẹ́ báyìí màá wá gbé ní, ṣùgbọ́n I want to verify the source of that good news kó tó di pé mo wá gbé. Ló fi jẹ́ pé around 6, after 6 ni mo tó wá ní àná kí n tó wá gbé news yẹn. N tó wá ṣẹlẹ̀ ní today is Wednesday, July 21, 2021. Ní July 28, 2021 ni ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ tí mo gbọ́. Mo lọ kírun, mo ti mosque dé ní 2 ni mo gbọ́rọ̀ ẹ̀ pé ṣé ti gbọ́gbọ́n ti release Ìgbòho, ó ti lọ Germany pàápàá.
láti tú bọ́ mi tí mò ń ṣe lénìí mi ń fẹ́ kí n wá ṣe ni mi ṣe bá wọn gbé nígbà tó di bíi 5:30 mo lọ sí Punch online mo lọ wò and I saw it there also. Then I was convinced wípé òdodo ọ̀rọ̀ lọ̀rọ̀ tí mo ti ń gbọ́ látago méjì yìí. Then I went to another social media house again. Mo tún lọ confirm. Mo tún rí pé bẹ́ẹ̀ ni. Then I was much convinced. Ẹ rí pé ìdùnnú fẹ́yìn tẹ́ bá wò lánàá. Ẹ rí pé ìdùnnú ni mo fi wọ studio because I was so convinced pé òótọ́ ni. But lóru èní ni àṣírí ibi tọ́rọ̀ yẹn ti wá tú sí mi lọ́wọ́. Àwọn ẹgbẹ́ Yorùbá kan ni wọ́n jókòó ni wọ́n kúkúrọ́ yẹn ni wọ́n dẹ̀ make a read and this is the reason why. Reason tó fi ṣe bẹ́ẹ̀ ni àwọn international lawyers mẹ́rin ni wọ́n dìde mọ́ Ìgbòho pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Benin. International lawyers mẹ́rin ló dìde mọ́. Ṣé wá ráwọn international lawyers mẹ́rẹ̀ẹ̀rin they are very influential and àwọn pro Nigeria tó jọ mọ Yorùbá tó jẹ́ pé wọ́n support Nigeria government. Wọ́n rí pé ibi tọ́rọ̀ yẹn lọ wọ́n á release Ìgbòho ṣáá ni. Wọ́n wá wò pé kí làwọn lè fi confuse àwọn lọ́yà mẹ́rẹ̀ẹ̀rin pàápàá jùlọ àwọn mẹ́ta ìkan wà Nàìjíríà tó jẹ́ lọ́yà Ìgbòho mẹ́ta tó kù ìkan wà láti France ìkan wà láti Germany ìkan wà láti Britain àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n dúró gbọ̀ngbọ̀n lẹ́yìn Ìgbòho. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n torí ẹ̀gbẹ́ rúmọ̀ yẹn jáde. Ìgbà táwọn mẹ́tẹ̀ẹ̀ta rí ọ̀rọ̀ yẹn pé Ìgbòho rèé nú pléènì àwa dẹ̀ ń dààmú ara wa bí ọkùnrin tí àwọn kan relax ni and that is what they wanted to achieve. Wọ́n fẹ́ kí àwa tá jẹ́ media house ká máa gbé kiri bẹ́ẹ̀ so that those lawyers will be confused and they will be convinced pé wọ́n ti filẹ̀ so they will relax. Àwọn awáráyè ṣọṣẹ́ tó fẹ́ ṣe. That was their mission. Most of us la jẹ́ victims of this news. Mo ṣe ti mosque bọ̀rì mi tí wẹ̀ aṣọ tí mo wọ̀ lọ kírun rẹ̀ mo wò pé my people need me to give them feedback torí ẹ̀ mo ṣe tètè wá mi ì fẹ́ kó pẹ́ jù. In fact gbogbo prayers tí máa ṣe mi ìdúró ṣe I just have to come and debunk the rumor. Kí n dẹ̀ sọ fún wa pé káyé help àwọn ẹni yìí à help wọn ni nípa mi máa sọ pé wọ́n release ẹ̀ in tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Báwa ṣe ń gbé rumors yẹn àwọn inú wọn dùn wọ́n achieve tó fẹ́ achieve. In tó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n fẹ́ convince àwọn fẹ́ confuse not convince they want to confuse those 3 lawyers. Lawyer tiẹ̀ ọpẹ́lọpẹ́ lọ́yà yẹn tó rí pé kí ni wọ́n wá pé lọ́yà yẹn pé ọ̀gbẹ́ni nígbà tọ́rọ̀ dẹ̀ ti bọ́ sí kí ló dé tó jẹ́ ká gbọ́ àwa ti ìyẹn wá ní kó má relax o. Orúkọ lọ́yà yẹn jẹ́ Barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì. Barrister Pẹ̀lúmi yẹn ló wá debunk rumors yẹn kódà nínú àwọn ìlànà ọmọ Oòduà ẹnìkan wà nínú wọn tórúkọ wọn jẹ́ Professor Wálé Adéníran. Ìgbà tí bàbá yẹn náà gbọ́ ọ̀rọ̀ yẹn confuse àwọn náà torí àwọn tí wọ́n jọ dìde mọ́gbò lélẹ́yìí ẹsẹ̀kẹsẹ̀ ni bàbá Wálé Adéníran yẹn ti pè. It was only that lawyer that knows the truth of it because lawyer yẹn lọ sọ́dọ̀ ẹ̀ lánàá wọ́n jẹ́ kó rí wọ́n ní kó padà wá láago 8 àárọ̀ yìí lọ́wọ́lọ́mú ẹ̀ máa ń sọ̀rọ̀ yìí lọ́yà ẹ̀ máa ti dé ọ̀dọ̀ láti dọ́dọ̀ Ìgbòho láàárọ̀ ìbá 8 a.m. ni wọ́n dá fún and presently a ti wà ní 8:41 a.m. Nigerian time. Everybody ti relax ìtọ́ dẹ̀ fẹ́ achieve nìyẹn ṣe rí bàìká tó máa sọ kiri pé wọ́n ti release ẹ̀ à help wọ́n fẹ́ kí n tó ṣẹlẹ̀ ni. Ọmọ Yorùbá dẹ̀ ló bẹ̀rẹ̀ rúmọ̀ ẹ̀ àwọn pro Nigeria government náà ṣiṣẹ́ ẹ̀.
that is àwọn tí wọ́n support pé kí wọ́n rí Ìgbòho gbé débi kí wọ́n lọ pa ọ̀dọ̀ wọn ni rumor yẹn ti jáde. It's a greatest game tí wọ́n gbá fún everybody wa tó dẹ̀ score lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa. So bàbá yìí ni wọ́n pe lọ́ọ̀yà ẹ̀ àwọn tá à ń dárúkọ yìí àwọn tí gbogbo fún gọ́ọ̀mẹ̀ntì mọ̀ wọ́n àwọn tí wọ́n ń jà fún ni so kò ní ìdípà ń dárúkọ bàbá dárúkọ kò sí nǹkan tó fẹ́ àwọn tí wọ́n wà legally backed up ni lọ́ọ̀yà ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì mọ̀ lọ́ọ̀yà ẹ̀ wọn ò lè gbé lọ́ọ̀yà ẹ̀ kó ṣe jẹ́ lọ́ọ̀yà fún so lọ́ọ̀yà ẹ̀ ni mò ń dárúkọ dandan ni ká dárúkọ wọn. Bàbá yẹn pè ìyẹn bàbá Wálé Adéníran professor wọ́n pè pé kí ló ń ṣẹlẹ̀ lawyer wá dáhùn pé rumor yẹn wọ́n dìdí kúkú ẹ̀ wọ́n mọ̀ ni o. This lawyer started convincing those 3 other lawyers from France, from Germany and from UK pé ẹjọ́ o kò rí bẹ́ẹ̀ irọ́ ni o Ìgbòho is still in the custody here. Òru dẹ̀ ni tí mò ń sọ ilẹ̀ tí ṣú ní gbogbo ìgbà yẹn. In fact, I was called from Benin Republic. Mo sùn ní 1 AM lẹ́nìkan pè mí láti Benin Republic ló download ogun tí mò ń sọ fún yín. Ṣé rí reason tí wọ́n fi fẹ́ ṣe tó fẹ́ ṣe ni pé láyéláyé gbogbo èyí tẹ́ ń bẹ̀rù ẹ fọkànbalẹ̀ wọn ò lè gbégbó òde Nàìjíríà. Why? Wọ́n ti ṣe lawyer is a competent lawyer. Lawyer yẹn ti fáìlì tẹ́lẹ̀tẹ́lẹ̀ asylum letter sí Germany sí kóòtù Germany fún Ìgbòho ní bí 5 or 6 days ago ó di 6 days lẹ́nìí and ọ̀rọ̀ yẹn gbà tọ́rọ̀ ti jẹ́ filing bẹ́yẹn ní court kò sí tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà fẹ́ fi ṣe mọ́. So the lawyer assured everybody pé òun fúnra òun lòun submit appeal òun submit file yẹn sí embassy Germany pé kí wọ́n grant Ìgbòho ní asylum because where he is no more safe. And nínú international law ẹ̀yin tẹ́ bá mọ̀fin if someone is seeking for asylum and the person is not a criminal tẹ́ wá rí pé tọ́ dì mẹ́ fit pé his life is no more safe where he is living, yes it is allowed. And that is why it is very difficult for Nigeria government láti gbé wá bí. And that's the more reason why tí Benin Republic government tó fi lè release ẹ̀ fún Nigeria government. So that is why tó fi jẹ́ pé for them to repatriate Ìgbòho àtàwọn ọba ti gbé débí látàárọ̀ àná tìbí jẹta náà ti gbé. But torí wípé in tóró mọ́ the man has legal backing tó pọ̀. Ó ti sí kàṣẹ́lẹ̀ fà ìtọ́ṣe ìgan ló máa jẹ́ kí Germany tètè dáhùn asylum síkì yẹn pàápàá lọ́dọ̀ wọn fún Ìgbòho. But they will have to see the proof wípé lódodo ni kì í ṣe criminal. They will have to see the proof pé lódodo ni life feel safe ní Nigeria tó wà. These are the legal proceedings. These are the legal procedures to back it up. So for them to repatriate legally ni mo ń sọ yìí o kò sí tí Nigeria ò lè ṣe o wọ́n lè gbọ̀nà ẹ̀bùrú o but I'm talking of legal process now pé kí wọ́n ní wọ́n gbé wá ní normal gbígbé wá kò ṣeé ṣe àwa lè sọ o wọ́n lè lọ kò sí tú tí Nigeria ò lè pa but in táwa ọmọ Yorùbá ò lè ṣe ń bí àwọn ọmọ Benin tí ń ṣe o ẹ tó pè mí ní 1 AM lẹ́ni tó download ọ̀rọ̀ yìí fún mi sọ fún mi pé ní ilẹ̀ tó mọ́ yìí bíbá làwọn kún sí embassy Benin pé kò jọ pé torí Yorùbá ọmọ ìyá àwọn ọmọ Benin pure lẹ́ni tí mò ń sọ yìí bọ́sẹ̀ mọ̀ pé àwọn ọmọ Benin kan wà tán jẹ́ bí àjàṣẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn tán jẹ́ ọmọ Yorùbá ni wọ́n àmọ́ ìran Benin ni wọ́n 99% Benin Republic náà ilẹ̀ Yorùbá ni. Àwọn tí wọ́n dẹ̀ mọ́mọ́ lọ plant Buratai síbẹ̀ ó yé wọn game in fact mo respect ọmọ Fúlàní game burúkú ni wọ́n play pẹ̀lú Buratai tí wọ́n fi síbẹ̀ yẹn already so that it will influence anything tó bá fẹ́ ṣẹlẹ̀ láti neighboring country tó fẹ́ gbèjàlẹ̀ Yorùbá òun la dẹ̀ ti ń rí is the ambassador. Presently
ó wà ní Benin Republic ní custody wọn but tó ti wá dégun ẹja Nigeria government ò lè gbé wọ́n make frantic effort láti gbé bet torí pé as a leon tó ti file yẹn lọ́ọ̀yà yẹn I respect the man so this is what really happens báwa tó ṣe ń gbé news yẹn pé wọ́n release ẹ̀ yẹn ńṣe làwa tó ń ba nǹkan jẹ́ sí àwa tó help àwọn tí wọ́n lọ kúkú rumors yẹn àwa tó help wọn ni. Then mo gbọ́ pé Zoom meeting wà lọ́dọ̀ àwọn ọmọ ìlànà Oòduà lálẹ́ àná mi ò wò but àwọn tó wò sọ fún mi pé wọ́n confirm ẹ̀ ń bẹ̀ pé irọ́ ni wọ́n release ẹ̀ géèmù táwọn ẹni yẹn fẹ́ gbá nìyẹn. Now there is a write-up ṣe rí táwa Yorùbá bá fail láti rí nǹkan tó yẹ ká rí mo fọlọ́wọ́n bá búra diplomatic fight ó ní ìjà tó ń ṣẹlẹ̀ yìí ìjà ọgbọ́n orí torí pé wọ́n ti rí pé ti Ìgbòho tí ẹ ò dàbí ti Kánú tọkàn mú ṣìkùn Northern Elders kan sọ̀rọ̀ pé kí government kí wọ́n tètè wá nǹkan tó máa fi criminalize Sunday Igboho kíákíá mo ń wá news yẹn mo fẹ́ kà fún wa. Sunday Igboho's arrest. Northern group finally react after Igboho was arrested in Cotonou. After Sunday Igboho was arrested, many people have been reacting. However, in a recent report, the Northern Youth Coalition has also reacted to Igboho's arrest. In a statement signed by the organization's spokesperson, Abdulaziz Sulaiman, they asked the federal government to expose those sponsoring Sunday Igboho and Nnamdi Kanu. The organization also revealed that although they do not know what Igboho will be charged with, they have urged the government to accuse him of inciting violence against the Northerners. They do not know what the federal government will accuse him of, but they urge the government to accuse him of inciting violence against the Northerners. They described the case of Nnamdi Kanu as a form of madness used by elites in the Southern. However, they said Igboho's actions were calculated and supported by some Yoruba elites. Finally, they issued a warning to those who still intend to seek secessions. They do not know what they will say Igboho has done. Wọ́n mọ nǹkan tán lè sọ pé ó ṣe. But wọ́n wá influence government pé kí government kúkú rọmọ wípé ó incite violence against the Northerners. Kó jẹ́ pẹ́sùn tí wọ́n fi kàn nìyẹn ẹ gbọ́rú ẹ̀rí láyé. But from a reliable source, mo gbọ́ lénìí pé mo tó ti rí gbọ́ nísìnyí wípé ọba Ọọ̀ni wọ́n ti organize meeting fún àwọn Yorùbá elders àtàwọn ọba wọ́n pè ní Ọọ̀ni caucus. Ọ̀ṣùntókun òun ló sọ ọ̀rọ̀ yẹn wípé coincidentally níná wọ́n ní láti bí last month ni wọ́n ti bí a month ago ni wọ́n ti plan meeting yẹn náà ti schedule ẹ̀ sí ní but ó kàn lọ wà coincidence pẹ̀lú kéèsì Ìgbòho dé yìí so wọ́n ní lórí ọ̀rọ̀ Yorùbá general náà fẹ́ sọ̀rọ̀ lé but wọ́n wá ní ti Ìgbòho ìgan ló máa lead ọ̀rọ̀ yẹn. Ṣé mo dẹ̀ sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ náà pé àfi àwọn ọba ó kéré tán 10 kí wọ́n send the communique lórí bí Ìgbòho ṣe safe láti gbé Nàìjíríà. Ó dá mi lójú pé tán bá ṣe meeting yẹn lénìí àwọn ọba yẹn á reach conclusion tá a sọ yẹn wọ́n á kọ wọ́n á make communique yẹn sí Benin Republic àti Germany pé lóòótọ́ ni o life Ìgbòho safe. Ìyẹn tí wọ́n bá máa ṣe bẹ́ẹ̀ o but nǹkan tí Ọ̀ṣùntókun sọ ni wípé lágbára Ọlọ́run ọ̀rọ̀ Ìgbòho gan ló máa kọ́ léwájú ló máa jẹ́ number 1. Èyí tó ń yà mí lẹ́nu ni pé ẹ̀yin Yorùbá ẹ ti rí n tó ṣẹlẹ̀ sìn àwọn Northerners sọ pé àwọn ò mọ̀ nǹkan tí wọ́n máa tí gọ́ọ̀mẹ̀ntì máa fi mú Ìgbòho pé Ìgbòho ṣe.
ibi tí mo ti fẹ́ kí gbogbo wa ronú nìyẹn, statement yẹn mo fẹ́ ká ronú sí dáadáa, mo fẹ́ ká ronú sí statement yẹn dáadáa. Wọ́n mẹ̀sùn wo náà lè fi kàn Ìgbòho ju pé ó stockpiling wọ́n rí páṣírí yẹn ti tú. Wọ́n wá sọ̀rọ̀ pé káwọn tètè sọ̀rọ̀ sí i o, pé torí táwọn bá gbèdé of which wọn gbàgbé pọ́n fẹ́ gbèdé bí ní lẹ́gà, mo tún sọ pé lẹ́gà lè o, nínú òfin lábẹ́ òfin wọn ò lè gbèdé bí, torí pé kéèsì ẹ̀yẹn ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ Germany court tó ti sì kàsí léon fún pé láìfù ẹ̀ ò sèfù bí. And lẹ́nìí mo ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ọmọ Nàìjíríà wà ní Ìbàdàn báyìí ara nǹkan tó ń béèrè fún nìyẹn. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n, àwọn tó bá lè ṣe protest pé láìfù ẹ̀ ò sèfù, láìfù Ìgbòho safe, wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ ń bàdàn láàárọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá ń bàdàn tó ń wù yín kẹ́ join wọn, you can join them if you want to. Then àwọn ọba wọ́n nídìí káwọn ọba náà send the communique, àwọn ọba ilẹ̀ Yorùbá kí wọ́n send communique sí Benin Republic that one, Igboho is never a criminal, that tó wà o. Wọ́n ní láti kọ lẹ́tà bẹ́ẹ̀ tó jẹ́ àwọn ọba at least 10 nínú wọn kó jẹ́ àwọn ọba nílẹ̀ Yorùbá, clan ẹ̀ nìyẹn, wọ́n kọ sí Benin Republic. So àwọn nǹkan tí ó require ṣe nìyẹn wípé kí wọ́n ẹjọ́ ẹni tó ń pè mí nǹkan má pe nọ́mbà mi mọ́sẹ̀, ó ní mo fi present ẹjọ́. So this is what it entails and this is the security that we have now. Ẹ má yẹ ká tún gbéra wa lẹ́mìí gbóná. Àṣírí tó wà ń bẹ̀ ni mo sọ fún yín yẹn pé kò possible lábẹ́ òfin kí wọ́n gbé wá, wọn lè gbé wá. Ẹ gbàgbé pọ́n gbé bọ̀. Abẹ́ òfin ni mò ń sọ o, kò sì tún tí Nàìjíríà ò lè pa o, wọ́n lè gbọ̀nà ẹ̀bùrú o, but Benin Republic knows how dangerous it is fún àwọn lọ́dọ̀ international community tí wọ́n bá gbé Ìgbòho fún Nàìjíríà, because ó ti seek asylum ní another international country ní abẹ́ òfin. Irú ẹni bẹ́ẹ̀ tó sọ pé life òun ò safe, tí all evidences to prove bá wà pé life ò safe lóòótọ́, they will never release him to that country. Country tó bá ṣe bẹ́ẹ̀, country tó bá kódà UN lè yọ kúrò nínú United Nations. Benin ọdẹ nítorí ọ̀rọ̀ Nàìjíríà kí wọ́n torí ẹ̀ kó bára wọn. Ẹ̀yin tẹ́ ń pe nọ́mbà yìí, ẹ má pe nọ́mbà yìí mọ́, ó ní mo fi rí, ó ní mo fi present. So this out, ẹ má tún jẹ́ kí yẹn tún gbé wa lẹ́mìí gbóná o, àtó ti dáràn àdáràn kankan. Ẹ má sunkún, ẹ má pariwo o. Ẹ jẹ́ ká tó need nísìn ní ìbẹ̀ lọ́hùn. Ẹ jẹ́ ká máa bẹ lọ́hùn, ẹ jẹ́ ká máa bẹ lọ́hùn. Nínú àdúrà tẹ́yìn náà bá ṣe, ẹ rántí ẹ̀ ń bẹ láàárọ̀ yìí. Géèmù ni wọ́n fi play, rúmọ̀ pé wọ́n ti release ẹ̀, géèmù gidi wọ́n fi play. Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn tó ráṣìírí yẹn ti tètè tú sí kó tó di pa tán jìnnà ju bó ṣe yẹ lọ. So géèmù gidi ò ní wọ́n fi play. Nǹkan fẹ́ achieve ni pé káwọn lawyers yẹn wà discouraged kí wọ́n kúrò kan máa padà lọ. Lọ́sọ̀ ti rí pé àwọn, in fact mo ṣe gbà ni pé Ọlọ́run wà lẹ́yìn Ìgbòho lóòótọ́. About 4 countries ni lawyer ti dìde mọ́sìn. Nigeria, UK, Germany, bẹ lọ́hùn. Yẹ ká máa bẹ Ọlọ́run. Nítorí kan mọ̀ ni pé gbogbo àná la mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ yìí òun àti Ìgbòho wọn agree. Àmọ́ bàbá yẹn sọ ọ̀rọ̀ kan. Wọ́n fẹ́ máa fi ìbọn. Ìjọba ló fà á. Nígbà tí wọ́n bá ní àwọn Fúlàní jẹ́ńjẹ́ náà jẹ́ pò yẹn tí wọ́n báyìí wá àwọn èèyàn tó ní tipátipá tí wọ́n pààyàn tó lè fi tí wọ́n bá mọ lọ́sọ́dọ̀ ọlọ́pàá jù wọ́n sí ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀. Wọ́n bá sọ pé òfin kan wá látòkè pé ká fi wọ́n lẹ̀
ìjọba tó yẹ pé àwọn èèyàn ń jàjà agbára fúnra wọn nù wọ́n ṣe pé wọ́n kàn dìde lójijì láti jàjà agbára torí pé wọ́n ní ìfọkàntán lórí àwọn ọlọ́pàá àti àwọn agbófinró èkó nìyẹn jẹ́ ká mọ́ èkó ìyẹn ló fa Sunday Igboho jáde bí ìjọba ọ̀bá dẹ̀ ṣọ́ra ọ̀pọ̀lọpọ̀ Sunday Igboho tún lè jáde o torí pé tí nǹkan ọ̀bá yí padà ọ̀pọ̀lọpọ̀ Sunday Igboho lè jáde Sunday Igboho kan ní wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ míì tún lè jáde nígbà bá yá o torí pé nígbà tó bá sọ àwọn èèyàn ìwọ náà kó ló mú Sunday Igboho tó fi di pé ó jáde wọ́n pa Bọ́rọ̀dé ní Gàngán wọ́n pa obìnrin kan náà tó ní petrol station láàrin ọ̀sẹ̀ tí wọ́n pa méjèèjì bí wọ́n tètè ń pariwo tẹ́tẹ́lẹ̀ pé tí wọ́n bá mú yàn ní pàpà mọ́ra ọba Fúlàní ibẹ̀ ni wọ́n máa lọ kó fún tó dẹ̀ máa ń gbà wọ́n sílẹ̀ omi tí wọ́n sọ ní kó mọ bí tí wọ́n wà ní yíyí Sunday Igboho fi lọ́ọ́ bá nù pé ìwọ tó mọ bí tí wọ́n wà yìí báyìí ìwọ gan lọ́la kó lọ ságbóni gbà so tí wọ́n bá wò fún báyìí pé wọ́n ti gbé Sunday Igboho fẹ́ jà ìyẹn kan ló lé níbẹ̀ ló bí a ṣe fún àwọn ẹlẹ́ṣẹ̀ Boko Haram tí bí ọgọ́rùn-ún bí òní tán dálẹ̀ tán náà fún ní amúnẹ́sì bẹ́ẹ̀ náà lè kán fún ìmìnì Sunday Igboho ní òní Kánò torí pé àwọn náà sọ fún àwọn fẹ́ jà ṣùgbọ́n nǹkan ló lé wọn débẹ̀ tí nǹkan tó lé wọn bẹ̀rẹ̀ báyìí gbogbo aná àlàdé ń kọ̀m̀plé nǹkan tó lé wọn débẹ̀ ọba ń sọ ìjòyè ń sọ ẹni tí ò sí gbogbo aná ló ń sọ bẹ́ẹ̀ so ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé èmi rò pé kí ìjọba tó tẹ̀lé iṣẹ́ pẹ̀lú Sunday Igboho àti àwọn mẹ́ta lórí pé afẹ́jẹ́jà. bàbá yẹn sọ ọ̀rọ̀ kan tí mo rí ó wọ́n federal government pé they should tread this part with care that little by little ọ̀rọ̀ Igboho ilé ìdá Nàìjíríà rú mọ́ wọn lọ́wọ́ o ó dà pé mo ní fídíò yẹn lọ́wọ́ ó ní bọ́n ṣe ń bàbọ̀ yìí ọ̀rọ̀ Igboho tí wọn ò tán kàn ń ṣe bó ṣe wù wọ́n yìí dà ó lè da Nàìjíríà rú and then yàtọ̀ fún yẹn ṣé báyìí náà rí n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà láìpẹ́ yìí ó ní wọ́n sì ká mọ́tò kan mọ́ odindi mọ́tò tírélà àwọn ọlọ́pàá wọn kàn ṣe patrol lọ ni wọ́n ká tírélà yẹn mọ́ ní tí mo fẹ́ bi gọ́fìmẹ̀ntì wa léèrè ni pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wọ́n mú màá yẹn red handed ni o a gbọ́ kéèsì yẹn ta dìsìn torí kó jẹ́ Fúlàní odindi tírélà kan ó lọ supply àwọn bandits bó ṣe ráwọn ọlọ́pàá ó bọ́lẹ̀ ó ń ṣe bí pòun tún mọ́tò ṣe àwọn yẹn kọjá lọ ó dẹ̀ kó yẹ̀pẹ̀ ó kún àwọn yẹn kọjá lọ wọ́n wá rò lọ́pọ̀ ara wọn wípé ọkùnrin tóun nìkan dà wà ní ọ̀nà ọ̀nà bó ló kó yẹ̀pẹ̀ lọ bí wọ́n padà lọ bá ìgbà tí wọ́n máa débẹ̀ kí ló ń ṣe ó ní kò tiẹ̀ tíjẹ̀ kan béèrè ó ní mọ́tò ìbàjẹ́ ni àwọn yẹn wá ní mọ́tò ìbàjẹ́ wọ́n wá kó wọnú mọ́tò yẹn náà start mọ́tò dáhùn lọ́wọ́ kan nígbà tí wọ́n máa tú odindi ìbọn set of ìbọn oríṣiríṣi ni wọ́n bá ń bẹ̀ wọ́n bọ̀ expose Nigeria Army Secretary of Iraq. A tipper lorry on sighting soldiers on patrol while trying to enter the bush. The driver pretended as if the tipper was faulty, waiting for the soldiers to pass on. As soon as the patrol vehicle passed, the driver entered the bush, but Lucky ran after him as the soldiers turned back to find out what was wrong. On getting there, the driver quickly answered that the vehicle was faulty without even being asked. The unconvincing patrol team entered the tipper and kicked it, and the tipper started one hand. The troops, after offloading the sand, discovers 6,000 rounds of ammo, 34
and 6 suicide vests and other caliber of weapons were recovered. As the driver was arrested, he confessed he's a manager as he was given the sum of 200,000 naira to deliver the weapons. When asked who sent him, he confessed that the owner are coming behind him with a smaller car. The soldier lay ambush after about an hour later. A Toyota Highlander 2004 model with 5 persons arrived. The soldier arrested them along with the tipper driver and whisked them to a military facilities in Kaduna. After brief interrogations, the tipper driver confessed that he will mention their leader, who has been sponsoring all the terror groups in the general area. If the military promised to let him go, he mentioned the leader address, which was in turn arrested to, which brought the number of arrested persons to 7. Ìbọn tí wọ́n bá lọ́wọ́ wọn rèé o. Típà yẹn ni. Ìbọn tó rèé o. Trailer load of ammunitions. Àwọn tẹ́ni dárúkọ àwọn lágbára nínú iṣẹ́ nínú ìjọba ni. Ẹ̀jẹ̀ gbọ́ nǹkan kan nípa ìdọ́là. DSS ò lọ kó àwọn yẹn o. Even anti-aircraft gun. Ta ló yẹ kán yìnbọn pa bí òṣèǹ tó nìyẹn lọ́wọ́? Anti-aircraft gun. Ìbọn yẹn ni wọ́n fi ń jẹ́ aeroplane bọ̀. Irú ẹ̀ ni wọ́n fi já jet fighter yẹn bọ́ níjẹta àbí jẹrin. So this is what we are saying. Irú àwọn ẹyin yẹn wà ń bẹ̀. You are criminalizing Sunday Igboho that has done nothing. Nọ́dà ẹ̀dà yẹn sọ pé kí wọ́n make sure pé àwọn tètè kúkú, àwọn tètè mọ nǹkan táwọn máa sọ, ó tún sọ síta. Àwọn tètè máa sọ, káwọn tètè mọ nǹkan táwọn máa sọ pé ó ṣe Igboho ṣe o nígbà tí káwọn tí wọ́n tó gbé dé nítorí àwọn international community. Káwọn kúkú rọ́. Iṣẹ́ tó ń lọ tó ń rán Buratai kó lọ ṣe ń bẹ̀ yẹn di àwọn nìyẹn. It should be in case of anything. Kí Buratai máa influence. Bẹ̀tọ̀ Ọlọ́run ò lè fún wọn ṣe láíláí. Ẹ̀yin tẹ́ ẹ̀ tètè dé, ẹ padà lọ wo fídíò yìí nígbà tí n bá ṣe tán. Mo rí gbogbo kọ́mẹ̀ntì yín mi ò kí ẹ̀ ní. Mo ti mọ̀ pé máa kọ bẹ́ẹ̀. And I don't care. You know me for sure. Tí n bá rí rumor tí ó jẹ́ ní, I will come back and tell you that no, this one is wrong. Gbogbo ayé ni ọ̀rọ̀ yẹn gọ̀ lánàá. Virtually everybody ló gọ̀ lánàá. Gbogbo mo rí gbogbo nǹkan tẹ́ ẹ̀kọ́ pé always confirm your news. Láti 2 ni mo ti rí news yẹn. I confirmed it till after 6. Kí n tó wá sọ fún yín. So it's not a big deal. Kò lẹ́sẹ̀ mi nìkan ni mo gbé. In fact, media houses tó gbé lánàá tó tí kinní yẹn gọ̀ wá bá ń ṣe 20. And it went viral. In táwọn yẹn dẹ̀ fẹ́ achieve yẹn, but Ọlọ́run padà mú wọn. Ọlọ́run mú wọn débi wípé lawyer yẹn was able to convince the remaining lawyers, and they would never succeed. In tó fẹ́ achieve, and the reason behind that rumor, ó ní mo sọ fún wa yẹn. Ẹ̀yin tẹ́ tètè dé, ẹ padà lọ wo fídíò yìí, or kẹ́ pàdé mi lórí YouTube, ẹ rí ń bẹ̀. So àdúà ni wọ́n, àwọn tó ṣe rumors yẹn, àdúà ni wọ́n ṣe fún wa. Bó dẹ̀ ṣe máa ṣe padà rí náà nìyẹn. Lágbára Ọlọ́run. Bó ṣe máa padà rí. Tí wọ́n máa ṣó ẹ̀ fún gbogbo wa pé Ìgbòho ti ń lọ lóòótọ́, àwọn ò rí nǹkan kan ṣe sí. Lágbára Ọlọ́run ọba. Àwọn ò ní sunkún káwọn máa rẹ́rìn. Nítorí wípé tí gbogbo olùfẹ́ oní tá à ń sọ yìí. In tó ń gbogbo ayé. In fact, the whole world has stand still láti ìjẹta. The whole world. Mo fẹ́ ní kò sí country kan. Tọ́rọ̀ Sunday yóò ti kàn. Àwọn tó ń dùnnú pé wọ́n gbé wọn tó 1% àwọn tó wà ní ìbànújẹ́. Ọlọ́run á máa wò. Rárá, Ọlọ́run ò ń ṣọba bẹ́ẹ̀. Ọlọ́run tèmi mọ̀ kì í ṣọba bẹ́ẹ̀.
àwa tá wà ní ìbànújẹ́ tá a pọ̀ yẹn lọ́lọ́ máa padà dùnnú lágbára Ọlọ́run. So let us stay by this man, let us stand with Igboho, and ẹ jẹ́ kí a máa bá bẹ lọ́hùn wípé lẹ́nìí kí solution yẹn wà. Lọ́yà yẹn á ti wà lọ́dọ̀ ẹ̀ báyìí already, á ti wà lọ́dọ̀ ẹ̀ báyìí. Wọn ò jẹ́ kó rí lánàá due to one reason or the other, but lẹ́nìí lágbára Ọlọ́run á ti rí. So tí n bá tún ti rí ibi bọ́rọ̀ bá tún ṣe lọ, I will come back and be telling us lágbára Ọlọ́run. For now, let me rest my case. Ó sì dàbọ̀ náà.